Ọlọ́run wá lébi náà fi ẹlẹ́ o. Ìyá sọ pé mo fi ẹlẹ́ lé Kùránì lọ́wọ́. Gbé Kùránì kalẹ̀ fún ọ. Mo gbé Kùránì kalẹ̀ fún ẹ. Mo fẹ́ dáhà fà lọ́wọ́. Kùránì náà ni ọmọ wa tẹ̀lé. Kùránì náà ni ọmọ tẹ̀lé. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alájẹ ẹ̀sùnkún o. Alájẹ ẹ̀sùnkún. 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 Ẹni bá ní ẹmọ sunkún. Ẹni bá ní ẹmọ sunkún kò fẹ́ràn yín. Ẹ̀wọ̀n ló dẹ̀ ti ń pariwo ọmọ ìyàwó ànábì ọmọ ìyàwó ànábì. Ẹ̀wọ̀n ọjọ́ tẹ̀ tí ń pariwo ọmọ ìyàwó ànábì. Tẹ̀ tí ń pariwo ẹ̀. Tẹ̀ tí ń pariwo. Àbára ń tẹ́lẹ̀ lómi ìtumọ̀ pàdé já lórúkọ ìyàwó ànábì. Àti àbára ń tẹ́lẹ̀ lómi ìtumọ̀ pàdé já lórúkọ ìyàwó ànábì. Níbi polongo. Ìyàwó adákẹ́ lónìí. Ìyá dákẹ́ lónìí. Ẹ lo ìmọ̀ni o. Ẹ lo ìmọ̀ni. Gbọ́dọ̀ máa sunkún yẹn. Òní sọ pé wọ́n jáde lójú yín o. Òní sí o. Ẹ fẹ́ kí ìyá o lè lọ. Ìyá náà fẹ́ lọ. Ìyàwó náà fẹ́ lọ. Ọjọ́ tá a dá yín la mọ̀ o. Kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ o. Kò dẹ̀ sẹ́ni tó mọ tí ó kù sí. Kò sẹ́ni tó mọ tí ó gbà o. Alájẹ sọ pé alhamdulilayi. Alhamdulilayi. Ẹ pé alhamdulilayi. Alhamdulilayi. Ẹ pé alhamdulilayi. Alhamdulilayi rabbil alamin. Gbogbo ń tọ́ ọmọ máa ń ṣe fún ìyàwó náà. Gbogbo ń tọ́ ọmọ máa ń ṣe fún ìyá tí èfi jọmọ burúkú lójú ẹ̀ lẹ́rí ṣe o. Ó já mi tẹ́ẹ̀lì gbàgbé láíláí. Ó já mi tẹ́ẹ̀lì gbàgbé láíláí. Ìjọ́ tí ìyá yín fẹ́ kó láyé. Ìjọ́ tí ìyá yín fẹ́ kó láyé. Kùránì lẹ fi sìn wọ́n lọ. Kùránì lẹ fi sìn wọ́n lọ. Ìdí àlùkùránì ìyá yín bá tẹ́ sí sìn wọ́n lọ. Kùránì lẹ fi sìn wọ́n lọ. Àti ṣe Kùránì bí ń dá mi tẹ́ ìjókòó ti wà. Àti ṣe Kùránì bí tẹ́ ìjókòó ti wà. Ìyá fẹ́ máa ṣe lọ. Ẹ máa ṣe lọ. Ìjọba èdè wọlé. Ó dà lónìí. Lónìí. Èmi ń sọ bí àárọ̀ là máa fi Kùránì náà Àárọ̀ máa fi Kùránì náà rẹ̀ sí. Sáwọn gbálùkù wa ló ní tẹ̀sí ìdá ṣe. Ọlọ́run kọ́ lè ní kí n sọ pé agbóhùn ẹ̀rí. Ọlọ́run kọ́ lè kọ́ sọ pẹ̀lú Nígbà tí ìgbàgbọ́. bàbá tó pè mí ní ìjẹ̀bá wọn ní ẹ má gbàgbé jọ Thursday. Ẹ má gbàgbé jọ Thursday. Nígbàgbé. Bàbá wo Thursday. Bàbá wo Thursday. Báwo ló mọ̀ Júmà. Báwo ló mọ̀ Júmà. Ọjọ́ tó lámì ni. Ọjọ́ tó lámì ni. Àwa ti lọ bọ́lọ̀ dáadáa. Wọ́n ti lọ bọ́lọ̀ dáadáa. Ìfẹ́ tí wọ́n ní sálù Kùránì. Ìfẹ́ tó ní sálù Kùránì. Àṣírí ẹ̀ ló tú yìí. Àṣírí ẹ̀ ló tú yìí o. Ọlọ́wọ́ láì Kùránì ta ṣe. Ọlọ́ba kẹ́ màmá wa. Ọlọ́ba kẹ́ màmá wa. Torí pé màmá yẹn ń kẹ́yìn. Màmá ń kẹ́yìn, wọ́n ṣe sàrà jù. Wọ́n tó ń ṣe sàrà. Lẹ́nu ọgbà tó Ramadan bẹ̀rẹ̀. Lẹ́nu ìgbà tí Ramadan bẹ̀rẹ̀. Gbogbo àwọn afá ti gba bọ́ǹfìtà. Ẹ̀yìn ìgbà tí ti gba bọ́ǹfìtà. Ọgbà ṣúgà. Ọgbà ṣúgà. Ọgbà mílò. Ẹni gbowó. Ẹni gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù. Ẹ má bínú. Ẹ má bínú bó ti rí nù. Ẹ má bínú bó ti rí nù. Ọdún náà tí màmú ò ní pè Wọ́n wọ́n. sọ́dún náà tó ní náwọ́. Púpọ̀ náà wá fẹ́ ṣe ojú ọlá àwọn afá wa. Ojú wa pé ẹsẹ̀ kò. Ojú ọlá pé. Ojú ọlá pé. Alhamdulilayi. Bàbá dúró lọ́wọ́ wa. Ọlọ́wọ́ wọlé àwọn Ọlọ́run. Ọlọ́wọ́ láwọn níwájú Ọlọ́run. Èyí tí a ké. Ìta ké. Màmá náà làwọn afáàlù Kùránì ṣe fìdáwò. Màmá làwọn afáàlù Kùránì ṣe fìdáwò. Ọ̀gánẹ́sì ẹ̀sẹ̀ já ṣe Kùránì. Àwọn ọ̀gánẹ́sì Màmá làwọn fi ṣe fìdáwò pé Kùránì làbẹ́ fi sí. Kùránì làbẹ́ fi sí. Oṣù làbẹ́ fún yín. Oṣù làbẹ́ fún yín. Kùránì náà lẹ fẹ́ràn. Kùránì lẹ fẹ́ràn. Kùránì lọmọ yín fẹ́ràn. Kùránì lọmọ yín Kí fẹ́ràn. n polongo àwọn àfá. Níbi polongo àwọn àfá. Kùránì náà làwọn ló máa fi tẹ̀lé. Kùránì náà la máa fi tẹ̀lé yín lọ. Kùránì kó tẹ̀lé yín lọ sáré Kùránì. Onígbẹ́gbẹ́ àwọn bá gbé dénú Wọ́n sáré. gbé dénú sáré. Inú wọ́n béèrè. Inú wọ́n béèrè. Inú wọ́n béèrè náà la fi sìn. Owó lábí sí yí o. O máa kì tá mú kì. Kí ló gbé tíra orí tíra tó gbà fún? Alukùránì kì tá. Alukùránì. Ọlọ́run sàwọn Alukùránì náà. Ọlọ́run Alukùránì náà. Ọlọ́run bá wa sí màmá dáadáa. Ọlọ́run bá wa sí màmá dáadáa. Báwọn dà wọ́n pọ̀ mọ́ àwọn ìbádùn láìsí. Báwa dà wọ́n pọ̀ máwọn ẹni àwọn ẹni Ọlọ́run ẹni ó sì Ọlọ́run. Aláàjì wọ́n ti wá sí. Aláàjì wọ́n ti wá sí. Síbí yóò ti lọ téèyàn ní mí. Kò sí bí ìyàwó ṣe lọ téèyàn ò ní mi òpó ayé ẹni ló ṣẹ́rù. Ọlọ́run ní jẹ́ ṣubú. Ọlọ́run ní jẹ́ ṣubú. Ọlọ́run ní jẹ́ wólulẹ̀. Ọlọ́run ní jẹ́ wólulẹ̀ bí òkìrì. Lójútì. Ọlọ́run ní lójútì yìí. Bẹ́ẹ̀ni Bí màmá ti lò yìí. bẹ́ẹ̀ni. Àwọn wọlé agbóhun tẹ ṣe fún wọn nígbà tó ń bọ̀ láyé. Ẹ máa wá jèrè ẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ọ̀nà máa wá là sí ọ̀nà ṣíṣí. Àbọ̀ Ọlọ́run máa bò yìí. Ọlọ́run máa bá yín. Àánú Ọlọ́run máa bá yín. Ọlọ́run Kùránì kẹrí. Àsìkò tó dá. Àsìkò tó dá lọ́pọ̀ sí. Àsìkò tó dá lọ́pọ̀ sí.
Kejì tí màá mi tó wá jáde láyé nínú oṣù àpọ́nlé oṣù àbáká ó tún wá bọ́ sọ́jọ́ tọ́ọ̀sì táwa mùsùlùmí ta nígbà tó ń ṣe wa tó bá kú lọ́jọ́ tọ́ọ̀sì báyìí oríire ńlá ni fún wa oríire ńlá ni oríire ńlá ni fún wa ẹ̀tọ́ ọjọ́ ní oṣù ńlá ọlọ́run kó máa kẹ́ wọn wọn àṣàlékún kẹ́ wọn àṣàlékún kẹ́ fún wọn wọn láàrin ojú àwọn tí wọ́n bá wá fìdí ọlọ́run lásìkò bẹ́ẹ̀ ni inú tráfíkì ni ọ̀gá mi ti lọ ra èso wá fún gbogbo wa ní tó ti lọ ra wá agbógbó lẹ́nu traffic ló lọ ra wá. Hello, thank you for watching on our YouTube channel. You are watching on Live Fuji Entertainment. Thank you for watching on our YouTube channel. We really appreciate all your efforts to grow our YouTube channel. Thank you. Please kindly subscribe to our YouTube channel and press the notification button. Ẹ ṣé o, àdúpẹ́ pé ẹ ń wo fídíò wa lórí YouTube wa. Ẹ ṣé o, àdúpẹ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Ẹ ṣé o, ẹ̀yin sister wa, ẹ̀yin brothers wa. Thank you so much, we really appreciate. Thank you. Ẹ̀yin Fuji lover, ẹ̀yin Oganla, ẹ̀yin Olúfimọ. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin Olúfimọ, àwọn èèyàn Saheed Òṣùpá. Thank you so much. Ẹ̀yin Oganla Pasuma Wonder, ìjọba one, Oganla ìbáyín o, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin tèèyàn K1 the ultimate king of music, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin K1, ẹ̀yin fans K1, ẹ jọ̀ọ́ ẹ má fi YouTube channel wa sílẹ̀ o. Ẹ̀yin fans King Saheed Òṣùpá also, ẹ má fi YouTube wa sílẹ̀, ẹ máa wo fídíò lórí YouTube wa every time. A máa post video sórí YouTube wa ní gbogbo ìgbà. Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin Oganla Pasuma ìjọba, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa wo fídíò wa ṣé ti gbọ́. Ẹ máa bá wa wo fídíò wa, a máa post video sórí YouTube channel wa every time ṣé ti gbọ́. Ẹ dẹ̀ tún lè check àwọn old video tá a ti post already náà. Ẹ mọ̀ Fuji music kò kí n ṣe orin tó máa ń ṣá, orin Fuji ò kí ń ṣá. Thank you so much, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brothers and sisters wa. Ẹ ṣé gan-an gidi, ẹ ṣé àdúpẹ́.